Thank you, Mr. Oladipupo. Happy Sunday to you. Right down. Thank you, Tosin K. Well done, my dear. God bless you. Mr. Benjamin Olubuyima. God bless you. Mr. Olovika Samuel. Thank you, thank you, thank you, thank you. Oto Jometa bere yin o ọmọ Yemi Ketiri. Aja bá mi share program yen wọ́n ṣeré odi ati wọ́n ṣeré mi e. Na kọ́kọ́ de ma kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè. Iyo dá mi do dá wo yego mi sáyé na koko yi de ku de do pa wá. E dá ma isan lo gba e dá rogun gbà mí Olúwa bá ìyá dúpẹ́ Olúwa o ṣeun ìbàrẹ̀ Elédùà. Mi e ìgbàkọ̀ ẹ̀kọ́ ẹ̀dẹ̀kọ̀ ìkọjú sí òkèlè àkọ́kọ́ bù. E ra wọ́n ọbẹ̀. Mi èmi ye yo ge akekaka àtàwọn olólùfẹ́ ye ge kaka. Nágbára Jésù ẹ̀wẹ̀ àjùyà. Nágbára Èdùmàrè. Iwájú lọ̀pá ẹ̀bì tí ń ré sí. Iwájú ehun mi yeye oge akekaka àti àwọn olólùfẹ́ mi wájú wọ́n ka lọ ìwọ̀n ní rẹ̀yìn. Mo kí Ketewen pátá ní Ùdẹ̀ Àgógó Mọ̀já, mo kí ọba mi adápẹ́ lórí o. Mo kí ọba Àtọ́ṣe, ọba Wúṣuyì, mo kí ọ kábíyèsí. Mo dẹ̀ kí Adélé ti Aládé, mo kí ọ wá pẹ́ ọba mi. Mo kí ọkùnrin, mo kí ọmọdé, mo kí àgbà. A kú àkókò yìí. Mo kí àwọn obìnrin pátápátá ní Ùdẹ̀ yìí gbọ́ mi. Ẹ̀wọ̀n ṣeré Olúwatáyọ̀ Bámidélé wo ṣeré bá mi share program yìí ọwọ́ ẹ̀ àpá ẹ̀. Mo kí kẹta àwọn Muslim brothers and sisters, fathers and mothers káàkiri àgbáyé. Ẹ̀wọ̀n akú òǹgbẹ ẹ̀ǹwá ṣìkà ní orúkọ Jésù. Àti Muslim àti Kristẹni ketewa mọ importance àwẹ̀ yìí ní ara yín
Christian ye de bá gba àwẹ̀ ni nígbà bá fẹ́ ṣe ìtúnu àwẹ̀ kí tí wá pátá ẹ̀ lọ sí ilé àwọn ọ̀rẹ́ wa ó jẹ́ fi wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí láti la ṣí ọkà mi ní fi láti já àmàlà nígbà bá ṣe ìtúnu àwẹ̀ òun jẹ́ fi ẹ̀wọ̀n aṣíkà ìhùkú ẹ̀ nípa kété wọn àwọn lè ráyè ṣe ìtúnu àwẹ̀ náyọ̀ àti àlàáfíà so mo gbàdúrà kété wọn yé gbà àwẹ̀ náwó ní Muslim brothers and sisters ẹ̀wọ̀n aṣíkà ní agbára Jésù àjọ àbámi join program yìí àbámi share sí platform yẹn bára àbámi share program Mr. Káyọ̀dé mo ti rí fún wo share program yìí wo ṣe àbámi share program yìí sí ọ̀rọ̀ wọn tí kìtà wọ̀nyẹ bẹ́ gbọ́ wa àbámi share program yìí àbámi share sódà lè ní more viewers ní àti àwọn group wa ní Udẹ̀dẹ̀ lè bá wa dá sí program yìí ní àṣálẹ́ yìí àjọ àbámi share wọ́n ṣeré ọwọ́ wọn èèyàn pa wọ́n ní orúkọ Jésù wọn náà máa kárí bá òkè àpá wọn lórúkọ Jésù àbámi share program ní dáwọn ènìyàn lè attend dán lè dá sí ìyàfẹ́fọ̀ ní àṣà alẹ́ yìí àbámi share I can just see few people wọ́n share program ní àbámi share program ní. Firstly nígbà tí bá lọ mo kí àwọn Muslim brothers and sisters wa nágbára Ọlọ́run ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún ní ayé iye ní ṣe àṣemọ ní orúkọ Jésù ẹ̀mí wọn ṣe ọ̀pọ̀ ẹ̀mí orúkọ Jésù wow thank you Káyọ̀dé thank you God bless you thank you àbámi share program ní wọ́n ṣe àbámi share program ní enjoy àbámi share. Thank you, Mr. Oluwatayo Mutifu ti share. Honorable Akinduro is here, ma. Okay, thank you, Honorable Akinduro. God bless you. Thank you. Kindly share this program. And when share it, and tí mo ti kọ sí ojú screen mi ní ibi the topic for tonight. Ohun ọjà Usaluin. Ohun topic for tonight. Mo ti kọ number mi sí ojú screen. Bá ti tó time ọjọ́ fi aleka pè wọlé. Madam Afioke o àti lè ká pè wọlé ní orí program yọ ní bá fẹ́ pè wọlé ó ti lè ní àní ní pè wọlé sí orí program. Mo ti kọ topic wá sí ibi ẹ̀ ní àṣálẹ́ fi Usalu market. Firstly máa fẹ́ appreciate ọpẹ́ ẹ ti ní councillor ní Usalu mo ti wáyé ó ti pẹ̀wẹ̀ tí ní councillor ní Usalu ṣùgbọ́n náà tẹ̀ yá ní councillor ọjọ́ ìfòtún yàtọ̀ díẹ̀ òdì mo ń fi councillor ní òun yàtọ̀ díẹ̀ ní fi tí ní councillor ọjọ́ fi at least a ní ó pẹ̀ ní ìgbà ṣe last one àwọn councillor yóò rí ibi ẹ̀ a rí wọn fi àwọn rí bí ẹ̀ but when it come to this time ọjọ́ fi Honorable Ọlálẹ́yẹ do join ni wọn do àwọn do wà bí councillor on jáde gbókè yìí pin your number. Okay, I will do that now. 07032366237. Please, you can call on WhatsApp. When you want to call on WhatsApp, come on +234. So mo ti pin number mi sí ojúbe yìí kọ́ ni yóò request fún mi. Sorry fi ó pé ya ti ní councillor bọ ọjà dìgbò kembe ó ti rí bí ẹ̀dẹ̀ náà mọ́ ó ti ṣe díẹ̀ dẹ̀ ti ná ọjà dìgbò kemọ́ do ti fi ọjà ní ó ti kú bá me sun ko gba àwọn ó dẹ̀ rí kékeré ibi ẹ̀wẹ̀ ti lára un kété ilá o ita o ibi ẹ̀wẹ̀ ti láro pátápátá yin na edo ye mi lo lita na edo mi je mi bi eleja ibi ẹ̀wẹ̀ ti lára ẹja yin da lára ẹja san but ọjà na rí fi ọjà ní function mo for a long time but bi councillor odo wo bi e one of his promise ohun mo ṣe fi ọjà ní fi make sure fi ó ṣiṣẹ́ mi fi ojo ọmọ Usalu whereas 80% ebe for the past I think going to 2 weeks now nípa ọjà ní fi ìgbọ́jà ní tiga fi ọjà ní must work again. It must be like this again. And I want to mo fẹ́ appreciate ketan ọjọ́ fi àti mo wá dá sí ọ̀fọ̀ ọjà ní
me you financially àbí àwọn tó bá kọ nípa àbá kọ́mẹ́ǹtì ọ̀nà dẹ́gbà lọ́dá bá máa yọjú dọ́ni ní ìmọ̀dúpẹ́ fi àmọ́ ojú bí o bá kọjá tó bá tó ní fẹ́ rí ẹ ń kọ́ kú ìfẹ́ ṣe so mo dúpẹ́ náà ọjọ́ fi ẹ̀ bá wa contribute sí ọjà ni I saw one picture of a young boy God bless that boy for me honourable ní promise fi hàn sanwó school ọmọ ẹni ní next time fi throughout yín mú ṣiṣẹ́ ní ọjà ni fi ọmọdé ní assist wọn náà ti ṣe iṣẹ́ ní ọjà ni so mo dúpẹ́ náà kí ọjọ́ fún àti contribute sí wọn honourable Ọlálẹ́yẹ I want to say thank you to you for taking that bold step that you've done easy dekoro easy at ọ̀nà máa wò fi àwọ̀ fẹ́ gbèrò oúnjẹ ọ̀nà máa wò fi kíni ọdún máa fẹ́ monitor ètò gẹ́gẹ́ bọ́ni fi ewé ìwọ gbá ẹ̀ òun online but at least ṣe bá wọn bá monitor náà mi fi àwọn èèyàn búkú àti bá ènìyàn rere jẹ́ ọ̀nà máa fi lámẹ́wọ́ ṣe project bẹ́yìn wọn mú àwọn lámẹ́wọ́ lè ṣe yín ènìmẹ́wọ́ lè ṣe project yín lè so àjọ lórí ọ̀fọ̀ Usalu yìí our Usalu platform we are working on it the little that we can contribute náà ti lè support ọjà ni we will do it and wọ́n dà fún bá jẹ́ ọmọ Udai náà bí ẹ̀ka ẹ̀ṣù Usalu dàbọ̀ dọ́kà ṣe owó ìṣó 400 naira òun lè bá wa ra kílò kan jọ dàbọ̀ bá wa ra kílò kan Mr. Samuel God bless you good evening sir àwàdà Mr. àwàdà ọmọ Maria Ọbàmúdà ìwọ ṣeré Bàmúdà ìwọ join me God bless you àjọ ni ó bá bí ó lè bá contribute bí you 200 naira 100 naira náà ti di ọjà Usalu yìí ló lè function àjọ àbáwá contribute àbáwá dá sí wọn ẹ mọ̀ bí àwọn ìyá lọ́jà bí ọjà ibẹ̀ ló bá function very well again ló bá padà ṣiṣẹ́ àrífíà reduce the unemployment again àwọn ènìyàn katajà ń bí àdà tó reduce the poverty bí gbin àwọn foundations wọn ẹ̀dá bá fi hàn fẹ́ mọ́ kàn wọ́n ìyá lọ́jà èyí ni fi ọjọ́ ta ohun ẹ̀ lọ àti ọjà dalẹ̀ ṣé òdi Usalu bá ti pẹ̀lú ọ̀nà bá fẹ́ empower market women á lọ sí Usalu náà ló ṣe 10 ó fẹ́ empower from there poverty still reduce we can't eradicate poverty we can only reduce it so àjọ àdàbọ̀ ní bá lè support wa tó bá wa dá sí ọ̀fọ̀ ọjà ni no amount is too small honourable Ọlálẹ́yẹ ti pin ní account number sórí comment here and máa bí ìnáwó ìnáwó àmọ́ tún request account number ní máa consult ní page mi ọ̀nàbálẹ̀ bọ́ àmú 5 naira 10 naira kọ́bọ̀ tọ́rọ́ kọ́bọ̀ ohun èdò díndín àjọ àbọ̀wá amúsìn dí ọjà yìí ló lè work again. Mo rí picture I saw something today that got me amazed ó jẹ́ fi àwa Udai ẹ ti change díẹ̀díẹ̀ and the person I saw is like I saw mo rí post ní orí Facebook ní ìrọ̀lẹ́ mi plan àti pin collate program ní ìrọ̀lẹ́ yìí fi òkìmẹ̀tù lè fún abẹ́ni tí mo rí post ní lórí ọjà ní níbẹ̀ yìí Honourable Akíngbàsọ àti engineer Adétìmẹ́yìn dára ti lọ sí ọjà ní I want to appreciate them because tẹ́lẹ̀tẹ́lẹ̀ nù dẹ̀ I politicize ń jù fídímì bá ti rí APC mẹ́ẹ̀dásùn yìí APC ẹbẹ́ ṣe ní ìbá ti rí PDP mẹ́ẹ̀dásùn yìí PDP ṣe you know we that my cap fìlàmì ń fẹ́ dé náà lẹ́bọ̀ ọmọ wa mi rí fìlànì kété wá program yìí àì kété wá rè yín kété wá ní mí fi kété wá ò lè tún dàn ṣe yín so when I saw that post you know mo dùn ní ọ̀lẹ́ ìfi that is good though it's the honourable representing us ní assembly a lè fi ókè ó wà obliged láti lọ síbi ẹ̀dọ́lágó ń yí ẹ̀ṣẹ̀ níbi ẹ̀ so I want to thank you Honourable Akíngbàsọ for coming up for standing for us mo fẹ́ dúpẹ́ níwọ̀ ìfúnwó ṣeré Engineer Adétìmẹ́yìn I want to appreciate you God bless you sir Aunty Ronke mi pè Ronke Banana akíkú ọwọ́ I really appreciate you ma God bless you wọ́n ti kàn wí àdúgbò àwọn ti dàgbà ní Usalu ọlọ Usala asan lórúkọ Jésù Usalu ohun kan wà ní àdí méjì mẹ́ta ọjọ́ ọ̀fẹ́ àdàrú lórúkọ Jésù ọlọ́run bá wa tú ìlú wa ṣe kété wa fẹ́ lùlú wa dó ṣe wa dọ́dún ìdáfi ayé lè mú yangàn so that bá tó bí ẹ̀ you will be proud of your community of your town that this is my town but the man be like that was in ìlú ẹ̀ kó ẹ̀fẹ́ wà proud of it you can't be proud of where that is bad when you don't have good market you don't have good environment what will you be proud of
but every tó bá wà okay do dórí metentete inú aya dùn. So Salu o nǹkan àwa Salu àjọ YouTube pátá mo bẹ̀ wọ́n àgbàlagbà kí tọmọdé tàgbàyé gbọ́ mi dé gbọ́ mi àjọ àdàbẹ̀ tí wọ́n á di ukú àpá wọn àjọ àdàbọ̀ oyè bá lè bá mi mú wálẹ̀ ní ọjà Salu yìí àjọ àdàbọ̀ ní bá mi mú ìlàjì sìmẹ́ǹtì àlẹ̀ ọ̀ní lè bá mi mú igi àti ló ń ká ti fi hàn bá àmọ́ wá mú igi yèmí uge máa yà pa o wí àrógà ìsàn àti ló ń káwọ́ ṣeré o ìmọ̀ tí bá dẹ́tí bá fọwọ́ nì dẹ́tí bá ń lọ mo dúpẹ́ níwọ̀ kété wọn àti ló ń káwọ́ ṣeré bàmí ẹnjìnà dẹ́tí mẹ́yìn wó ṣeré ọ̀dàyìn ìṣẹ̀ṣẹ̀ là gbà o ìṣẹ̀ṣẹ̀ là gbà o ẹ̀jẹ̀ àṣẹ̀ṣẹ̀ kó ba lè yẹ wá ìṣẹ̀ṣẹ̀ là gbà o ìṣẹ̀ṣẹ̀ àgbà yín no go for ọjà yìí mo ti wálé ní December mo ti ṣe investigation no go for ọjà yìí but I'm so happy fi honourable lẹ́yẹ fi ó take bold step again náà ti kọ́ fọ́ ọjà yìí tó mo ti fẹ́ fọ́ no for ọjà yìí but mo tried àti láṣẹ wádìí nígbà mo wá sílé December fi kèsì ọjà yìí dey function mọ́. Thank you, Honorable Mayokun. God bless you. Mr. Frederick K. Thank you. God bless you. Mr. Samuel Ayodele. God bless you, sir. Mo láṣẹ investigation mo bí ọ̀nà wọn àgbàlagbà ní sàlẹ̀ fi ọjà wa ìdí fíkẹ̀ ṣe dókú gan dé ìṣiṣẹ́ mọ́. Àfihàn jà nínú jàánì níjọ́ ní ìfihàn fóun. Sínú jàánì. So àjọ dábàá ti ṣe ọjà ní tán mọ̀ bí òdẹ̀ àwa ní ìṣẹ̀ṣe. A ní ìṣẹ̀ṣe. Àjọ mo bẹ̀ wọ́n yẹmi ẹ̀wọ̀n bá mi ọjà ìfẹ́ wọ́n mọ ẹ̀rọ ọ̀nà ẹ̀mọ́ àwọn ọmọ yàn fọ̀yín ẹ̀wọ̀n ìmùtúmọ̀ ẹ̀rọ aṣáàmàbẹ́ fọ́hùn nù dẹ̀rẹ̀ ohun gidi àkàfọ̀ síra wa ní fọ́ọ̀mù bùkún síra wa àjọ oníbàámọ̀ àwọn àgbàlagbà àbáwá ṣe ètùtù sí bí ọjà nìdómẹ̀ ètúká dóhùn bùkún nìdódóhùn rere lórúkọ Jésù mo yí padà lórúkọ ti bàbá lórúkọ ti ọmọ lórúkọ ti ẹ̀mí mímọ́ ọ̀run yí padà náà ní ọjà Salu ẹ̀bẹ̀ sí ṣiṣẹ́ lọ́nà tòní lọ lórúkọ Jésù ètò yìí mo mà ju orúkọ Jésù Kristi mo mú wọ ọjà nìmọ̀ náà ní lórúkọ Jésù àjọ àwọn àgbààgbà ẹ̀wọ̀n jàre mo bẹ̀ wọ́n àjọ àbáwá dé bóyá pé ṣe rọ òrìn ní ìbàdàn bá ti fọ̀dá ẹ̀ lè rọ àbáwá ṣe ètùtù sí ọjà nì sódà ọjà nì ẹ̀ ní túká mọ́ mma bí honourable lẹ́yọ̀ káwọ́ fi ọ̀nà ìnẹ̀bẹ̀ ọjà ìfọ́kṣọ̀ mọ́ bọ̀ ń yóò fà á dé ọjà nìdé èmú fọ́kṣọ̀ mọ́ òun mo fọ odò yìí èyí mà bẹ́ẹ̀ wà ẹ̀bẹ́ tí ṣe sọ̀rọ̀ akáṣí wà díhun so that is what I meant to understand fi à ń fohùn sínú ọjà nì nígbà ẹnì yìí ó fà á dé ọjà nìdó túkáyín à ń mention àwọn ọ̀rọ̀ onínìyàn mi but I'm not here to mention any name but I try àti dárọ ohun nì dáadé ṣètùtù ìyá lọ́jà mo kí ọ yèmí Princess Nike mo kí ọ yèmí àjọ àdàbà bá wa rọ ohun yìí àbá wa ṣètùtù sí ọjà yìí dábà ti lè tú ọjà yìí ṣe dé ọjà yìí it has come to stay ọjà yìí nù túká mọ́ lórúkọ Jésù torí náà ibi àwọn yèyé wa dé tí ń kọ́bọ̀ tọrọ kọ́bọ̀ ìdè tí ń tọ́ wa ṣùkú yìí dẹ́tí ń tọrọ kọ́bọ̀ dẹ́tí ń jẹun àjọ àdàbọ̀ àbá wa dìde sí ọjà yìí dí ọjà yìí ló lè function ló lè ṣiṣẹ́ lẹ́kàtàjà ń bí ẹ̀dọ́ ká ṣe wìtìwìtì dí economy wa ló lè increase síbẹ̀ ní máa ṣọjà yìí local government á fi hàn fẹ́ ká gba tax náwó àwọn ìyá lọ́jà so it's the right of the local government to help us náà to renovate ọjà yìí torí ìwọ̀n ká já táàsì ìwọ̀n ká gba táàsì lórí ṣọ́ọ̀bù Yorùbá ibi ẹ̀ ìjọba ká gba táàsì do try àti invest lébi ó ti fẹ́ ká gba táàsì so local government chairman Honourable Káyọ̀dé Àròlóyè abẹ́ bàmídà bàbá wa dá sí ọ̀fọ̀ ọjà yìí torí at the end of the day I generate revenue kó dẹ̀ nógo ọjà yìí ìwọ̀n ṣeré mo dúpẹ́ lọ́wọ́ kété wọn ẹlẹ́ ọ̀kan ní ọ̀fọ̀ ìyáfẹ́ mẹ́rin bà ní alẹ́ yìí mo tún sún gàgí mo kàn sí owó tọ́pìkì mi níbi ẹ̀dùn náà yìí fi Salu market àti Salas Foundation ní Ìdànyìn Salas bàmí Salas wo ṣeré òkè apá ìyá jèrè ẹ lórúkọ Jésù ń yíwé bá ṣe pátápátá ká ní lọ síwájú wí àrógùn dààmú
Udi kan thanks to Salas Foundation. Na ìkọ́rọ̀ Nàìjíríà jẹ́. Na ìgbà consistency allowance. Na ìṣọ̀kan ìṣòdì ayé ṣe empowerment kan ní 50. Èṣùn díẹ̀. Wo ṣe bam Salas na ìgbà tí ṣùgbà ìgò mo gbé bàkú ẹ, mi ìgbà tí ṣùn, bóyá máa la kọ̀hún, uba ere yín o. Ṣìwàkárí ṣe yín. Bẹ́ẹ̀ tẹ́lọ̀ yóò gbé machine kò débẹ̀ ránṣọ. Aka jẹun, ọmọ aka jẹun. Trend ni ebe pa wọn ti reduce hunger. Hairdresser iyo gbe dryer ko àti ránṣẹ́ do ti gbe osu duse odidodun kan wọ́n ti gbe sí wọn tí udise yin da ti kọ́ṣẹ́ odidodun kan gbáko da fi ṣẹ̀ṣẹ̀ ṣe freedom ó ṣẹ̀ṣẹ̀ ran iṣẹ́ ko wọ́n debe fi da amount si ego jafo ti ná is millions upon millions. Million yóò gbé million pọ̀n òun 9. Náà ti lè ṣe empowerment yẹn, it's not a small thing. Àdàdúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bàmí Salas wo ṣeré Mr. Abímbọ́lá wo ṣeré òkè apá. Ọlọ́run akábá mi gbé ẹ̀ga níbi wo ra lórúkọ Jésù. Kété ìwé bá ti dáwọ́lé pátá àwọn akaṣọ yọrí sí rere yín. Fine, wọ́n ní mú ìyá ìmọ̀ bóyá ti aṣòṣèlú àbí ìṣe olóṣèlú yín. Dẹ́ẹ̀kà ti aṣòṣèlú. Nígbà bá ti ṣe egún ara ẹ̀ tí iná náà ti empower àwọn èèyàn náà ti mú àwọn ènìyàn kúrò ní abject poverty. We need to appreciate that person because òde òní ní in terms of fi ẹ̀ra ní ọjà amóye yìí ẹ̀ta wọ̀nyí equipment tó bá fún wa ra machine ìbẹ̀rẹ̀ ló kàfẹ́ ra ìwọ̀n ọjọ́ òfin ìwọ̀n pé dé ṣe quality wọ̀nyẹn wọ́n ti à ní 45-50,000. Don't fi wé rọ̀ lẹ́yìn bọ̀sibọ́sọ́ níra quality tó bá fi wé ra dryer yẹgbẹ́ dúró wo mo yẹ wá rọ̀ hand dryer wo mo yẹ wá rọ̀ ṣe go díẹ̀. So Mr. Abímbọ́lá mo really appreciate ẹ̀gá òde dúpẹ́ fi wo ṣeré. I can see the joy on my mother's face that day. Ìyálọ́jà of Ìdọ̀rẹ̀ Kingdom. I can see the joy on her face that day. She was so happy at the occasion. She was even praying for Salas' mother that day. No, don't da wa san lórúkọ Jésù. Ló bá rán mọ́ ẹ débẹ̀ ṣe ọjọ́ fi ó mú ìwúrí wá inú àákàdùn. Princess Nika ààrẹ apàṣẹ Ìyálọ́jà Ondo State. I saw the way she was happy that day. She was filled with joy inside her. She was so happy, thanking Salas, thanking the mother, praying for the mother, this and that. We all know it's easy to make it. Before, don't let save 20,000. What in now do 60,000 or 80,000? Kono don't let go opportunity save 50,000. No share you. Mr. Femi Johnson, Adebayo Kepa, God bless you. God bless you, my brother, my president. God bless you. Kindly share this program. Mr. Oluwaseyi Fumi, thank you. Thank you. I like your program. God bless you, sir. So, Anibamu Litukowa, let's learn the habit of appreciating people. Mo notice bí àwa ènìyàn yẹ bẹ́ ti jẹ nẹ́hun òun àmàyín. Oni Obamu Kuwanu ní òun àmàyín. I appreciate. I saw that post on Facebook that day. Only your comment in be na ma den. Da ma ka won mi obo to 20. And we have some group left here to 5,000 be. There are some group left here to 10,000. Omo to 3,000. And they share this thing to all the Facebook platforms. And the comments you will see there only fi eleju mẹ́wàá ó pọ̀ ju 15. Daba ti run luka, daba ti oni o ṣe rere, adaka ṣàdúrà kó, da appreciate so da àwa náà lè ká ṣe rere. Àwa náà lè wà able náà ti mú ní the little that we have to give out. Encourage ayé to do more. Do bá ti appreciate ayé, inú á dùn fi àwọn ènìyàn appreciate ẹ. Next time ye bá tí wọ́n náà ti ṣe sí un, inú á tún dùn náà ti lọ ṣe more sí un. So I want to say big thank you to you, Salas Foundation.
God will continue to bless you. On this talk tonight, it only finished December. I was Mowasule Lashe program against human trafficking. Fida Jordan Iran, Mawalosi, Oman, Lebanon, all these Arab countries. Feed the rating when we treat Mawa is really bad. Our campaign, I see everywhere, last year December, but it's so disheartening and I don't know how to express it, because when you had something, you need that to deal with loss of life. When you are happy, after but sanitize when you are parents were don't me my boya or man le boya me my boya year you long about to learn last year, but it's so saddening. Nick Mogbafi Ruth Precious. Though shama day, but there are busy who don't be that buying. So I be about being by bed. Who lie in a ring. Omo be on my you are something by my bini, but there are busy, don't that all I see man. Okusi young. So they were now group me dimo dasale ni WhatsApp. One who can send the pictures in at the voice note. Fi okusi Oman fi oyaba le se nípa òkú ẹ̀ àbí kankan, you know mo try to write, but is ege tí wọ́n máa fi the course fi dẹ́ gbòkú wá súlé ó wọ́n ju fi ènìyàn ó wọ́n ju ìgbì ènìyàn tó bá ti afẹ́ ti ra life bẹ́ẹ̀ tí a fẹ́ gbé ń wálé a lè ka solicit fund káàkiri fi a fẹ́ gbé ń wálé a lè dùn ún fọ̀ bọ́ọ̀bẹ́ ó ti kú, so ó jẹ́ ọjọ́ tí ó jẹ́ ẹ̀dùn ọkàn. Ó bà mí nú jẹ́ gidigidi. Though she's seeking for survivor, but at the end of the day, over end of life tí ẹ níbí ẹ̀. So may her soul rest in peace in Jesus' name. Àjọ àdàbọ̀ oníbà lè kàbọ̀ agíyàn wọn yèyé wa àkàfọ̀ wọn wọ́dà ọmọ ìran àmọ́ wa lọ sí country ẹ̀ mọ́. It's not a good country. It's not a good place that you can go to. Nigeria better than our kọ́ṣẹ́ wọ́. A lè kọ́ hairdresser, makeup, aṣọ ríran, catering. Dọ́mọ ayé bá kọ́ṣẹ́, ló bá empower with 300,000, ló bẹ̀rẹ̀ makeup shop, ló gba ṣọ́ọ̀bù. Àbí ló kọ́ tailor, ló bá ra machine kó, ló laka kó material ní gbági, ló ká lọ sábà laka kó material. From there, I can make it. But instead of that, I can make it quick money. And at the end of the day, àwọn agent yẹn ṣe kí ni yín kò wọ́n yín ṣe wọ́n gbá wọn yín. Nígbà má ti gba irú lọ́wọ́ wọn, ọ̀gá wọn níyọ̀ wọn ń san irú yín. Nígbà má sanwó táwọn ọmọdé wọn tó bí ẹ̀, àwọn kan ọ̀zù, àwọn kan lò wọ́n nílẹ̀ rú. They are just saying trafficking, I could remember. Ní mo ṣe fún káwọn oníṣẹ́ trafficking wà ń dọ̀rẹ́ ni. And there is trafficking. Àmì ìdátanra wá. Wọ́n ní abákúrò láṣọmọdọ̀, what is it called? Dákúrò sí country mi láṣọmọdọ̀. It's not about prostitution alone. Àwọn ìgànnà àwọn gan tó yàn wọ́n. Àwọn aka bá wọn sùn. There is this lady that I interviewed lórí Channel TV sometimes ago. Àmú bojú ẹ̀. You know, àwọn bá wọn sùn. Every ó ti ní infection. You know what infection might cause. Lára àwa obìnrin, ó lè damage womb obìnrin tó máa lè lọ́mọ bímọ. So again, parents will let them desist from this bad habits of sending our girls to Oman, Lebanon, and all these Arab countries. It doesn't worth it at all. It doesn't worth it. Please, they should stop it. They should stop going there. Let them go to school. Let them go and study how to do handwork. Òfì bí ewolé láre ló fẹ́ ṣe wedding àwọn ẹ̀bẹ̀ ẹlẹ́sẹ̀ máa gbòfin rẹ̀ mọ́tò sórí yìí. Ọ̀nà ẹ̀bẹ̀ ń ran òfì ariwo. Ọ̀nà ẹ̀bẹ̀ ṣe télọ̀ ariwo télọ̀ ṣàrà agbádá ìmọ̀wọ̀ yìí. Ìwò télọ̀ ràn òun. Ṣe imported Naija made yìí. Télọ̀ ràn òun. When you know how to combine it and you do something, you make your money. You make money. Instead of you going there not till I suffer ara ẹ. Hairdresser, learn how to make wig. Ọ̀rẹ́ mi
Yeti, God bless you. Olumide Diamond, I can see you. God bless you all. Adaka koshe wanted of Adaka now, I lost the country one. Don't feel bojumu yi, a bojumu ajo, Adaka again on parents. In that group, I to suggest if you okay, so far at the first at the cap one, feel that to share another sanitization, not to wash the again. We are planning it now. Now to do that pariwo, all this involves money. Atu sawo ego ya mu gbe cancer ego ya mu koli instrument ego oliketa atu collect leso dojoba àwọn naptib fi atu fe se nbe àwọn to da representative wa atu na wa wahala na to sanitize our parents wa again ajo adabo ni ba wa sponsor program yi dojo iye sanitization no for traffic yi ajo ni ba sponsor ajo me solicit fún sponsorship lórí against human trafficking igba keji ebe da mo wa ka lo mo ni bali ba sponsor dojo do na wa wo that to sanitize we that to le kede káàkiri don da se wo to tank crier ba mo ni ti rí da do ba ke kanu de da me lo ajo adabo ni ba mo le bali ba mi sponsor dojo do ba mi sponsor mi fe da mo wa won yi mi fe da la ka ku segbe mi fe de ọmọ ọba do la ka sise ru no di lu ajo wa bien Adawa kawe adakose won esane obi only life we rule the world. Once you place yourself in a good position, we rule the world. Obi make here. But what they want to do feel okay, you know, poverty is a cause. We must reject it. Assuming our government in Nigeria they've placed this country in a good position, we wouldn't be facing all this nonsense. Because how can minimum wage of the country be 30,000 and bag of rice is 27,000 and cement is 3,500? How do they want us to survive? So I believe our government constitute to all this nonsense that is happening because they deprived us of our rights. If not because of bad government. Our guys were they can travel or still look like a shisha way. Because them too, they want to make it, they want to be known in the society. Everywhere now is about money. When you don't have money, people will not listen to you. That is why those girls they are trying all they could for them to leave this country, but they don't know the end point of where they are going to. Feel okay, be young lọ yi o, on ya gbeyin eyin. So àwọn agent wọ́n de re and de tan wọ́n lọ. Iwo ọmọdé be o tún kú sí bí ẹ. Ibi mo try to investigate gan mo tún bí feel okay o. O je ẹ̀wọ̀n mo when about to òkú ẹ̀ gan. Even sister ya pé e mo when about to òkú ẹ̀. A de gi on fi ọ̀gá ilé wọn ode tó fi ìsanwó oṣù ẹ̀. Ibe tí re lọ mo àwọn mọ́tò gbà un. So ẹ mọ̀ bóyá true story, bóyá fake story. Yo won da for Nigeria, o Nigeria gboyin. Now send the voice note le fi mọ́tò gba oni yo won fi ọ̀gá ilé wọn de tó esawo li e. At least ọmọdé lọ be ye ya so to 300,000. 300,000 de ba mu do ka ta epo pupa. Lo ke pupa lu de do ro ni gbe epo do ba ship do to ni gbe po ba ngan akarego. 300,000 be gbe bag okirika be do ka to akarego. 300,000 be la ko ga ni ogbese wakarego. Ono do fa ali turn to real cash. Ali turn it to money fi wakase go de ka wọlé 300,000 be wa do ba mu lo ti dimo ta do ka ko bag on shoe. We all know it's about fashion now. Everybody wants fashion. Then ka ko bag on shoe 300,000 wa ri bag on shoe wa ri mta wa ko jewelry wa ko keti e ọmọdé ebe ni gba náwó ó ti kú iyo won apadanu mo apadanu ego dolon dojo do ba mi petu sí ọkàn àwọn family e dolon jo do petu sọ́kàn wọn ẹni ruru e mo ní orúkọ Jésù ewe de ni ruru e mo ní ude ní orúkọ Jésù ire o akari ya di mu ayale ko da ka pe wọlé no wo program yan le oni ba ní interest na ti dá sí program wa yìí ní àṣálẹ́ yìí mo ti pin number mi sí ojú screen mi di mu àyè ko pípè. I would like to also appreciate Honorable Tajudeen.
I was in a discussion with some people some days ago. They were like, ọmọ bá ní mú ìdọ̀bá ju ayé á pè ọmọdé ọ̀nà ní rìfáàsì sí máa lájì sí ìdí ọmọdé ìbẹ́ ṣe bẹ́ẹ̀ ń lọ ìyàwó ènìyàn ká appreciate ẹ o mi kí ẹ ń sà á iná àtijọ́ ìyá ti fi rẹ́ẹ̀pẹ̀ wọlé àbẹ́ ní tí ìyàwó ṣe ti gba jáàbù kan ní 500 tí bẹ́ẹ̀ tó gba jáàbù kan ní 1000 rí mi lóòótọ́ torí ìbẹ́ fọkùn wọn mọ́ka ṣe bí ṣòdì makalisi sí ẹ dàmáfíà ọ̀la akẹ́kàkà ọmọ fọyín makadí ọ̀fọ̀ mú ebi ń bára wọ́n ní fídíò 1000 people ló fẹ́ gba jáàbù kò. So I was like, sir, gba constituency allowance. Gba constituency allowance. Ṣé bá ṣe ń kọ́ iṣẹ́ amú mi no sir. Wọ́n tó bá ti gba constituency allowance ìdí ṣe kẹ̀ṣẹ́ kẹ̀mú wọn ṣe amúlọ́pàá gbé wọn mi no sir. But the time has come now that we will be asking them. We will be asking them, where is our constituency allowance? Ìyá mú kò wọ́n akapò wọn sí meeting. Bó ṣe zoom akapò wọn sí. Explain to us constituency allowance wa kú èmú ṣe wait now keti ní àwọn ìjọba kúkú gbé òde àwọn kúkú máa ti gbé tàwọn state òde bẹ́yìn Amefele CBN governor ti fi kété state yẹn wọ́n yá ego náà ká àwọn wọn padà gbèsè wọn so èsì kété wọn kéde ẹgbẹ́de Yorùbá mú kò wọ́n ohun ẹgbẹ́ òde yìí fi mọ́ family sí time we be asking them our constituency allowance ó fi hàn yín that can appreciate me is a good thing that appreciate ayé fi ó ṣe ń fẹ́ appreciate yẹ. So Honorable Tajudeen adúpẹ́ fún wo ṣe fún o mú 1000 jambu kan wọ́n ènìyàn 1000 in both Ìdànrè and Ìfẹ́dọ̀rẹ́ wo ṣeré God will help you to do more in Jesus name nára ìdíyàmú dìbò pẹ́ náà yẹn we want good government good leader ìdíyàmú dìbò pẹ́ náà yẹn so do more to help our people to grow we appreciate you adúpẹ́ náwó ẹ. So àjọ àdàbàkà àkàǹgbẹ tí appreciate fi ìwọ̀n ṣeré torí kétéwà yìí anẹ́hùnbàjẹ́ ìhọ̀ ìkẹ̀ṣe ọ̀nà ìṣe tẹ́lẹ̀ wò pọ́kú so ọ̀nà bá ti ṣe àjọ àdàkà appreciate wọn àwọn yóò benefit nínú jam form níbẹ̀ yìí ọ̀nà mọ̀ èyí ẹ̀ tí a ká wá èwo tẹ́tẹ́lẹ̀ náà tààrà ẹ̀dọ̀ alákọ̀wé yìí bẹ́ẹ̀ ó ti rọrùn náà ti gba jáàbù dọ́mọ ní bá ti gúdé tí ní kẹtẹ necessary requirement yẹn àwọn request fún ó ti lọ́nà àti gba jáàbù so ẹlẹ́ẹ̀dẹ́kù ní wọ́n wàhálà yíyẹ yọ nílẹ̀ ló ti àkàwá káwọn òjò fi dáka benefit náírà àwọn gọ́ọ̀mẹ̀ntì lèwọ̀n ṣe tẹ́lẹ̀ ìwọ̀nyí they will just embezzle all the money and at the end of the day dábàá tí rí wọn ayẹsà ṣú àṣà why we will not ask them. So thank you, Honorable Tajudeen. God bless you. God will help you to do more in Jesus' name. More. Ask for more our Pepsi. Our leaders. You do more. Because we believe it's from federal government money. It's from Nigerian money. But some have been there and we can show it. We didn't even see. As soon as they talk, so ni abale talk asi ni gbite da dupe na wife o ṣeré so I would like to so time o ti ga be na ti oni ba fẹ́ pè wọlé I think I have 20 minutes more da ba lè gbà call bí méjì mẹ́ta oni ba fẹ́ pè wọlé sógo program yìí da ka fi ó di ọ̀la o fi atuka pàdé ní ọ̀sẹ̀ yìí wa da tuka sọ̀rọ̀ di tu dúpẹ́ náwó àwọn mo ti dúpẹ́ náwó àwọn gbọ́kàn sí so wa bá fẹ́ pè wọlé sí ogo program yìí number mi mo pin síbí yìí is connected to WhatsApp you can call it on WhatsApp and you can call on direct call so àyè ti ṣíálẹ̀ kan ní bá fẹ́ pè wọlé ní orí program yìí ní àṣálẹ́ yìí ọ̀nà fẹ́ pè wọlé náà ti bá wa dá sí program yìí mà bí mẹ́ẹ̀dánù kan ṣe program yìí kété wọn alátìlẹ́yìn ní iye wọn jẹ́ dájọ́ gbìmọ̀pọ̀ ṣe prógrámù ètò Yèyé Oge ọ̀nà kẹ́ jẹ́ àwádé ó ti pẹ́ ìjọ́ṣe prógrámù yìí wá prógrámù yìí èdè àkú ní orúkọ Jésù ọ̀nà máa fẹ́ pè wọlé lójọ́dó pè wọlé àyè tira àti ilé contribute sí prógrámù wa yìí ní alẹ́ yìí based on the market based on the trafficking and others and if you want to appreciate sellers and others please you can call in.
It's Maestro and the Big Baby. Hello, sir. Ẹ káalẹ́ sà. Ó ti jẹ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú sà. Èmi gàrájì ń bọ̀ tẹ̀ mi fọ́lù prógámù ẹ̀jọ̀ kọ̀ọ̀kan ní bá ti ráyè. Thank you, sir. Mo ṣe gan mo ti dúpẹ́ last week náà fún ètò last week yìí pọ́dún kan náà a dúpẹ́ àbára wa yìí. Bẹ́ẹ̀ni sà, pẹ́ ni fólúwa. Àdúrà wa ni tí prógámù ẹ̀yẹ́ èmi kú lágbá lọ. Àmín Jésù. Everybody needs to contribute to development to them. Either minor or mega. So ara wa náà kápá tí wọ́n ara wọn yìí jẹ́jẹ́ tí ó ló ní ọkàn láti láṣẹ ìṣìlẹ̀ àti láti contribute sí ìlú bá bàjẹ́ níbẹ̀ dálé gbé dìde gẹ́gẹ́ bí ọjà yìí fọ́ ẹ̀. So but ètò ẹ̀ yìí ló bá rí ìṣe ọ̀hánmú ẹ̀ mo fẹ́ advise ẹ̀ ló broadcast ẹ̀ dáadáa so that ló link àwọn yìí bá lè bá share ẹ̀ kékeré náà ká share ẹ̀ so that àwọn ọmọ wa yìí yóò ní òkè òkun àti ewúlé lórí ṣe dáhùn lè wà dáhùn contribute to the development ìbẹ̀ ọ̀kan èkété wáyé lálàdé o nódòdé o náà tọ́sọ̀ ọ̀kan èkété wáyé ní ọjà ìwé ìfọ̀rẹ̀ náà àwọn yìí yóò ti contribute so far àdúpẹ́ lọ́wọ́ wọn. Nípa ọ̀rọ̀ trafficking aláti hammer gidi lórí ẹ̀ oyè bẹ́ẹ̀ mo fẹ́ advice yẹn each of your programs every week dókà yẹ 2 minutes mo fẹ́ dókà advertise ẹ̀ náà. Okay, sir. Ọmọ ẹ̀ ń dákẹ́ lórí ẹ̀ láti láwọn yìí ìṣe náà bẹ́lẹ̀ sórí èmi mi fọ̀rọ̀ ẹ̀ yìí mo jẹ́ victim àbó mo ra lọ́ra wọn lọ́wọ́ bá mi gbé padà wálé. Iye rẹ̀ ọdún tó fẹ́ lọ mo ṣàlàyé náà mo ń fídíò wọn oríṣiríṣi ó fún mi tán bọ́dún ní gbọ́dọ̀ padà wá tó bá orí ẹ̀ padà wá náà ní àtàláfíà ó dúpẹ́ tí mo gíra òfin òtítọ́rẹ̀ ó dẹ̀ dúpẹ́ tí òkú sọ̀rọ̀ nítorí everyday mo pray fún everyday because mo ní ṣọ̀wọ́n ti rí everyday mo dẹ̀ dúpẹ́ ọlọ́ mo wá náà àtàláfíà ọdún ìròyìn ìwé ojú ẹ̀rí náà wọ́n àdúpẹ́ náà lọ bọ́ láti rá àwọn èrò tí ì ṣe bọ́ mo kà fẹ́ sọ ní tí dọ́là pèsè fẹ́ billboard mo fẹ́ dáwọ́ ní olè sponsor ẹ̀ dọ́là máa gbára kò ní náà ló ṣe yọkàn náà tó bá mo yẹ lè ṣe billboard kékeré ṣe gbogbo ẹ̀pọ̀ dáadáa just let me know ìwọ̀n bá mi bá lè ṣe máa mi support ẹ̀ mo lè ṣe máa lè ṣe billboard rẹ̀ but ìwọ̀n bá mi bá ní máa mi support ẹ̀ tó rárá àwọn méjì mẹ́ta yìí olè support ẹ̀ náà billboard gba places ní strategic places ní ìdá ẹ̀. So say no to trafficking then ṣàlàyé náà àwọn pros and cons ẹ̀ then state ẹ̀ síbi àwọn disadvantages ẹ̀ then state ẹ̀ síbi ẹ̀ so that ẹ̀ lè kọ́ gan ní èdè òyìnbó àti yorùbá ọlọ́bàjẹ́ lè kọ́ ka òyìnbó á lè ka yorùbá ẹ̀ gbé sí ẹ̀gbẹ́ ara ọlọ́run ẹ̀ ọwọ́. Àmín Jésù. Thank you, sir. God bless you, sir. O ṣé o. Yes, sir. Ọ̀dà ọ̀sà. Yes, sir. Àtìgbọ́ ní ẹ̀rọ. Ẹni bá yọnu sí mi ìyanu ọlọ́run ọba. Àtìgbọ́ ní ẹ̀rọ last call àwọn àìfi dáa àti ṣe big board sódà a lè wọ́ ní àwọn ènìyàn àti understand the implication yóò associate pẹ̀lú trafficking fídà ṣe board lílá yòjọ́ fi announce dákọ̀ implications ẹ̀ dáwọn ọmọ wa dá mẹ́rin lọ sí ìlúkù wọ̀nyí lákàṣẹ́rú mọ́ dájọ́ ẹ̀rọ ti fọ experience ti àbú ẹ̀ níbi ẹ̀ ó ti fọ àjọ àdàbò àdàkà gbìyàn ọmọ wa mo ní fíwọn ènìyàn fẹ́ ká pè wọlé
oh sorry kọ́ ni overlap ara wọn àyè ti sísàlẹ̀ bí wọ́n ní wọ́n bá fẹ́ pè wọlé ní orí program yìí àyè ti sísàlẹ̀ kọ́ ni wọ́n bá fẹ́ pè wọlé àti sàtì ní like 17 minutes àbí 13 àbí for us to náà ti gba kọ́ wọlé náà wo ètò yìí ní alẹ́ yìí. Àjọ àdàbọ̀ oníbàlẹ̀ help wa nídèwọ́ fún billboard o oníbàlẹ̀ help wa jàre anídèwọ́ fún billboard charger ilé oníbàlẹ̀ help wa nídèwọ́ fún billboard oníbàlẹ̀ bá wa donate àjọ nígbà ló ẹ̀ white oníbàlẹ̀ help wa àjọ náà bá mi pèsè kòwé àjọ àdàbọ̀ oníbàlẹ̀ help wa fún billboard fún láti campaign kan wọ́n ní láti gbé sí aládé ní ládàbà tiwọn ìdágbé sí NTD dàtúgbé náà sí ọjà Ọjọ́ta fídà mìíràn àwọn ọmọ wa lọ sí kété country wọ̀nyí mọ́ ohun wọ̀nyí associate pẹ̀lú ẹ̀ easy dàmé lọ́mọ́ iṣẹ́ gbẹ̀mígbẹ̀mí ohun ìláṣẹ níbi ẹ̀yìn mo fọ̀dọ̀ ìrìn àjọ ìfúnmìtì làmọ́ ayé ní airport mo tí a lamu tó mẹ́hàn mo bí programu yìí dáhùn mọ̀ mí fi yèyé oge fi ẹ̀dọ̀ àmàdé sídà ẹ̀bẹ̀ wá yín o kíní kan kíní inú mi ní èdò àti gbà wọ́n torí ọmọ lu mi nkété wọn yín àjọ àdàbà mẹ́ ìdáhùn lọ́mọ́ nígbà bá wá bí wọn ni mo àrí náà rẹ̀ ẹ̀rá bà mí àbọ̀ mi kan wájọ́ ẹ̀rọ ó ti wọ́n kó gbogbo ó ti da ẹgbẹ́ ọyàn ti rọ tìkó nígbà wá mo nígbà tí gbé wọlé mẹ́sì sílẹ̀ fọ́kọ̀ jẹyìn dó balance yín dó balance ń gbọ́ padà balance after 2 months gan-an mo wò fi ọlọ́wọ́ tóbi náà bá ó ti rọ ó ti da ẹgbẹ́ wàláì dábàgò ọyàn wà tó bó ti tó ọmọ 120 years nígbà ó ti ṣiṣẹ́ ebe pè mí náà wọ́n bẹ́ẹ̀ ẹ̀gún wọn máa kù nígbà fi tó ti sinmi àmì ọ̀lẹ́ pa ìwúrà ọ̀ ìdí máa ń lo oṣù kan tí ń ṣe akúín tòótọ́ nígbà tó Nàìjíríà dá fún lo ọ̀sẹ̀ méjì sí un akú bọ̀ mo dúpẹ́ fí ọlọ́run bá mu tó Nàìjíríà náà yà àtàlàáfíà fi èkú àjọ àdàbọ̀ ní bá lè help wa lórí ọ̀fọ̀ yìí a ní ìdèwọ́ fún billboard o ìyá lè ṣe àjọ máa ká pọ̀ wọ̀nyí mo mọ̀ nímọ̀ bóyá dẹ́bí sábà ràn mọ́wọ́ nógo prógráàmù yìí bọ́dá ẹ ti fàdá ká ṣí ẹ prógráàmù yìí dá àwọn ọ̀dọ̀rìn diaspora dáhùn lè ka gbọ́n dáhùn lè ràn wá wọ́ please ẹ fẹ́ di prógráàmù yìí kú tó ẹran many people ẹran wọn wọ́ àjọ ìgò náà tí mo ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ego mo ń ta jẹnẹrétọ̀ kẹtù wa mọ̀ yí epo dẹ́fọ̀ ní Nàìjíríà yìí ego máa ń ṣe dátà yìí mo dẹ̀ náà wọ́n ọjọ́ ìfẹ́ bá mi ṣiṣẹ́ ní ìbámi wọ́kàn ní information tí máa mẹ́wọ́kò mẹ́ẹ̀nù iṣẹ́ yìí mẹ́ṣẹ́ tẹ̀ ní ju iṣẹ́ ọ́fíìsì mi I'm a public servant wọn báyìí mo bá ní mọ̀ mélòó mọ́ yín láàdímọ̀ dọ́nà dojọ́ dọ́ran kété wa wá dímọ̀ gbàgbé ọ̀fọ̀ dímọ̀ gbàgbé yìí mo fẹ́ fà announcement torí mo fi ní last week pa pé improve varieties of maize mo receive àwọn calls àwọn èèyàn dúpẹ́ and secondly wọn mú ìfi àfihàn ìwé gbọ́ o fi ó dẹ̀ wọ́n dààmú kò wọ́n bọ̀ ẹlẹ́yìn ti lọ mi lè padà pín maize mọ́ another one ka di next year so tó bá ti di ending of May so maybe first week in June ṣá òjò á ti rọ̀ dáadáa May June ìyá lè gbẹ gàí so there will be vitamin A cassava àpín stem ẹ̀ ọ̀nà ìbá ní lọ́ọ̀kì fún yellow cassava ó lè rí gbà ìyẹn cassava jáde tó bá wù ú èyí fún emepo sí tó bá ti gbìn àdá orientate wọn nípa táàmì à lè wù ú gàí jẹgẹlẹ yẹn ṣe gàí yẹn pọ́dún mẹ́ta dá ewu àkẹ́ gàí jẹgẹlẹ tó bá ti gbẹ àti orientate wọn bá ti fẹ́ mú kò wọ́n fi gàí jẹgẹlẹ yìí o
oṣù bẹ́ẹ̀ òun èlé wù ú o tó bá ti kọjá oṣù bẹ́ẹ̀ àti kẹ̀mọ́lẹ̀ ní ẹ̀ta mọ́ so tó bá ti di first week in June ọ̀nà bá fẹ́ mórúkọ alẹ̀ ló ka mórúkọ alẹ̀ ní ẹ̀dọ̀ dáàdì mi àgbélùsì àti ní agosílẹ̀ ní ti nánà tó bú ẹbí ẹ̀ Fausat ìwé bí ẹ̀ Fausat ọmọ nánà ní agosílẹ̀ níwájú lè bà mí kò nẹ́ ní títì ìwé bí ẹ̀ Fausat tó kọrúkọ alẹ̀ náà dọ̀ ìyẹn ìwọ àgbẹ̀ ó bá nídìí igi gàí improved variety náà ti lè gbìn ní June so we are targeting 100 to 150 farmers ìyá fẹ́ mú kò first àbẹ̀dí orúkọ ìyí nọ́mbà ya need tó bá ti pé ẹni gba orúkọ wọlé mọ́ so by June first week in June amú cassava stem kò wọ́n vitamin A cassava amú kò wọ́n so ọ̀nà bá mọ̀ nípa research ó lè kàádó irritate àwọn parents wa ń yóò attach pẹ̀lú cassava nẹ̀ ó ṣẹ̀wà gidi èyí. Hello. Hello ma, ẹ kálẹ́ ma. Ẹ kálẹ́ sà. Yes ma, ṣé àlàáfíà? Àlàáfíà yín sà. Mr. Káyọ̀dé. Network. Ọlọ́run ká wà pẹ̀lú ẹ o. Lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ ọ̀nàrẹ́bù àìwò fi lórí ìjáde ọjà ẹ̀ adúpẹ́ lọ́wọ́ wọn gidi gan yìí o àṣírí wa o Ọlọ́run àtúbọ̀ ká wà pẹ̀lú wọn. Ṣálẹ̀ ìfọwọ́sowọ́pọ̀ òun máa lè mú dàrẹ́ tó lè mú dàrẹ́ wa òkè adúpẹ́ bẹ́ẹ̀ wo sọ̀rọ̀ kan gbẹ́ wí ẹ̀wọ̀n ẹ̀ ti ọ̀rọ̀ olóṣèlú bọ̀ mọ́. Tẹ́lẹ̀ ọ̀rọ̀ olóṣèlú yẹn ti bọ̀ èlédè ìlú èlédò san èmi mo wá láti PDP ìwọ kò wá láti APC ẹ̀fẹ́ ta síra wa ó pè ní bàbá yípo ó lè nà ṣé ẹ̀sìn amójúkojú tó dábàá àkókò ọ̀nà ọ̀dà sọwọ́pọ̀ pẹ̀lú àti mú ìlú náà láti mú yàn láti bẹ̀rẹ̀ ní bàbá àdé àkóbí àtúnpadà sórí yíyan náà tó a ti dùpẹ́ níbi èèyàn láti bá wọn tó yìí ọ̀nà àtúbọ̀ kára wọn wọ sí wọn. Lórí woman trafficking pẹ̀ sórí ọ̀rọ̀ náà yé ṣe ọwọ́ pẹrẹntì nìkan máa ọ̀rọ̀ náà tó wá àwọn ladies wa wọn ẹ̀ náà díẹ̀ náà owó wọn ìṣàbá ti lè bẹ̀ wọ́n dábàá ti lè bá wọn sọ̀rọ̀ dáa tọ́pù kìíní yìí a máa fi ìjọba wa nìyẹn àwọn fákìtì yamayama yìí dí ìlú tó bá san ìsún yóò fi bí ọmọ lòlúdò fi yẹn tún wùlù mú ẹ lọ pé ìyẹn ti lákàmúrà àwọn àjùyà tó bá lọ sílùú kan ló bá rí sí ibi ẹ̀ sí ẹ̀tẹ̀ ẹ̀rùn tí òun ìwọ bá níbi ẹ̀ sí ìlú ẹ̀ gan fi hàn ṣe jẹ́ lọ kó wá ń bẹ̀ yìí wá padà sólú ẹ̀ ṣùgbọ́n Nàìjíríà ẹ̀ síbi ò jẹ́ sí wo lè sàkóòdù àtúnṣá padà àìmọye wọn ò jẹ́ sí kó sí dẹ́sàtì nígbà yẹn bá fi hàn lọ Libya kétékéní wọn ẹ̀ ìgbọ́n gbọ́ ọ̀rọ̀ elédè ìwé sọ̀rọ̀ ẹ̀ fi ó kù yìí àìlú ẹ̀ ṣe mí gan ṣí bá ti status àwọn ọ̀rẹ́ mi dàbá ti post ẹ̀ bẹ́ẹ̀ ṣe mi skip ẹ̀ kọ́ sàgbà ẹ̀mí mi gbé wọn bí ká wo fèsì ẹ̀ bí tẹ̀tò mẹ́ta ọmọ pọ̀ ẹ̀rù mọ́ rabish mi ṣe rí rẹ́sẹ̀ fèsì lọ́jú ẹ̀ kí ó tún kú sí ìbèrè tí ṣe méjì àwọn ìjọba wa náà dáadáa tún bẹ̀ wọ́n dábẹ̀ wọ́n imagine nígbà yẹn bí 30,000 dáhùn ẹ̀dẹ̀ ladies o wádẹ̀ ẹ̀rí ò jẹ́ fún àti lè lórí ìyá dáhùn maybe 70, 80, 100,000 ilẹ̀ mọ́ tí ẹ̀wọ̀n àfihàn kóbe ò jẹ́ fi ṣùgbọ́n ní ọba iṣẹ́ ìjọba àwọn gba 30,000 per month ó kẹ́ ọ ní iye oníṣẹ́ ìjọba ẹ̀ ṣe gidigidi pẹ̀ so àwọn agency bẹ́ẹ̀ ti lọ rẹ̀ fi hàn láṣẹ ọmọdọ̀ wọn dá kí wọ́n kó okun díẹ̀ lẹ́bẹ̀ẹ́ sí káyọ̀ kí mọ́ wọn díẹ̀ dàkà kí wọ́n kí okun díẹ̀ kọ́ oṣù ọmọdọ̀ ẹ̀ máa easy àti lámọ́rìtì ìfidàn alẹ́ tí ẹ lè jẹyàn ṣùgbọ́n ju pé tí ẹ lọ dáka advice wọn èyàn bá ti lè kó pọ̀ ní dàrí náà ó jẹ́ sí irú àwọn foundation wọn yóò jẹ́ fún wálẹ̀ lẹ́yìn wọn yìí bẹ́ẹ̀ ẹ̀ pàwọ́ àwọn yóò ti wá náà yìí bẹ́ẹ̀ àtúndúpẹ́ lọ́wọ́ wọn náà kọ́ọ̀sì ẹ̀ tó fẹ́ dàn ká lọ sí ìlú aráàbù wọn làkàṣọ mọ́tò wọn yìí tó adúpẹ́ lọ́wọ́ wọn kété náà kété tó jọ túbọ̀ ká bá wa polongo ẹ̀sìn tán stọ́ọ̀pù dáná ẹ̀ ti lọ èyí bí àwọn
àwọn àgbààgbà yóò jẹ́ fi hàn rí outside àbí díẹ̀ ló wọ́wọ́ wọn ní ìdànrè nẹ̀ dápè wọ́n jọ ohun àbá lè ṣe káwọn dọ̀dàn rè dáhùn kan tí ẹ ṣe mọ́tò ṣáàlì àwọn obìnrin wa dáhùn tí ẹ lè ṣe bẹ́ẹ̀ wọ́n wáyọ̀ kọ̀ọ̀kan méjì dáìmọ̀ wetin dey ìdánra ṣéǹjì kété wọn ìyẹ́fọ̀ yìí kí ẹ lọ láṣọmọdọ̀ wọn èyí á ṣéǹjì ọ̀rẹ́ mi kàn nílé ìmúra ìyẹ́fọ̀ yìí àti bíi 5 years ilé yàrá yìí òun ẹrù owó Ondo State dé bá wọn ìtẹ́lẹ̀ ilé ìgbìmọ̀ rẹ̀ kó edé yẹn bẹ́ gbọ́ ìhàn ká fi Ondo State fi ìlú yẹn lówó gan o eré ìyá ẹ̀ ń bèrè ní ìgbìmọ̀ yẹn bẹ́ gbọ́ fọ̀ Lebanon àwọn ọmọdọ̀rẹ́ ni ọmọ àwọn ọmọdọ̀rẹ́ ni iye ìyá ẹ̀ èdè yẹn ló kárí bẹ́ẹ̀ tó dáka bí ṣẹ̀bẹ́ sí ké mọ́ àwọn pẹ́rẹ́ǹtì wa dáka ké mọ́ àwọn ladies wa náà dán sọ pé ìjọ ìṣọ́kọ́ obìnrin nìkan mọ́ pété kí ni iye ṣẹlẹ̀ sí mọ́kùnrin bẹ̀ṣẹ̀ ẹ̀wọ̀gbọ́n àti snake jáde kó Nàìjíríà nẹ̀ àmọ̀fin Nàìjíríà nìsan ṣùgbọ́n dáka bá wọn sọ̀rọ̀ dáwà yóò dẹ̀ ń ṣọmọ ara wa dáka pawọ́pọ̀ àti ká gbéra wa sékè adéhùn ló lè rọ̀ wá rùn mọ́ Ọlọ́run wà pẹ̀lú wa ó dẹ̀ kú. So mo dúpẹ́ lọ́wọ́ kété wọn yóò join ní program mi ní alẹ́ yìí ìwọ̀n ṣeré òkè àpàwọn lórúkọ Jésù bẹ́ẹ̀ àjọ àdàbẹ̀ solicit fund fún billboard o àjọ àdàbọ̀ I need to make awareness again now to sanitize àwọn ènìyàn wa nípa disadvantage yóò associate mọ́ traffic ìdàkàfẹ́ travel láṣọmọdọ̀ ní àwọn country Arab wọ̀nyí ìwọ̀n ọmọ wa dé face níyàn wọn ṣe díẹ̀ àti fi ìgbẹ́ tí báwọn òbí wa sọ̀rọ̀ náà dàtúkà bá àwọn ọmọbìnrin sọ̀rọ̀ dáká mọ̀ fi iṣẹ́ ọwọ́ ó ṣe kókó dẹ́ bá lọ sí school ó ṣe kókó so dáadáa mẹ́ka waste time ara wọn. So mo kíkété gbàkejì mo kíkété Muslim brothers sisters fathers mother new day ẹ̀wọ̀n aṣíkà ní agbára Ọlọ́run o mo dúpẹ́ náà kẹtẹ́ wọn ò jọ́ ní program mi ní àṣálẹ́ yìí Ọlọ́run akábá mi pèsè kò wọ́n ìwọ̀n àrógùn dààmú ní orúkọ Jésù ẹ̀yà tó wọ ọ̀sẹ̀ tuntun bẹ́ẹ̀ ọ̀sán yìí á sàn wá ní orúkọ Jésù oṣù yìí á sàn wá ọdún yìí á sàn wá ìgbéga wọn ká jẹ́ tiwa yín kẹtẹ́ ń yí ọmọ ilé gbèdè débẹ́ tí mo wọ́kùn pátá òun ẹ̀dúpọ̀ kókó kẹtẹ́ òun yẹn ìbẹ́ tí mú ọwọ́ kan pátápátá òun nǹkan ká ohun ìwọ̀n ká dúnyò ní orúkọ Jésù. Thank you Barrister Jeje for joining me tonight. God bless you. Mr. Kete mo ti join mi pátá ìwé ṣeré Ronke thank you Ọlákìntàn Bovas thank you Fẹ́mi Princess gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan ni Òjó Títí Lọ́pẹ́ thank you God bless you all. Thanks for all of you you don enjoy mi nálẹ̀ yìí I really appreciate you guys. God will continue to bless you in Jesus' name. Nagbara lọ makari wọn bá o ojí àti wọn òkè àpá wọn ló bá tún di ọ̀sẹ̀ yẹn wá lórí ètò èyí oge akẹ́kàkà àtúkà pàdé náyọ̀ àti àlàáfíà náà tún ká mú ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ kí ìlú wa kẹ́tìlé lọ sí kẹ́tìlé ìlọsíwájú so that dáàka rí ṣe kí ìlú wa kẹ́tìlé lè gbéga kẹ́tìlé nára wa wọ́n dí àwa Yorùbá nínú ìlú dẹ̀wẹ̀ bẹ́ẹ̀ ti grow ìlú aka grow. Mo dúpẹ́ lọ́kẹ̀tàn Mr. Akinde thank you Mr. Samuel thank you my in-law thank you Brother Blessing Akínwálé Ọdún thank you Damilola I really appreciate you ọ̀rẹ́ mi Ronke Craft thank you I really appreciate you thank you all thank you I love you guys. Kí n jó díẹ̀ ká tó lọ o orin dàbáyé o. It's my turn to be baby. Tẹ́lẹ̀ nínú orin tó lè kọjá ẹni Ọlọ́run fẹ́ lọ mú èèyàn fẹ́ ẹ máa yọnu sí mi
sí mi o. Ó ṣojú ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba. Àánú mo rí gbà adé orí ọ̀gbìn. Àánú mo rí gbà adé orí ọ̀gbìn. Èmi jáde orí mi adé orí ọ̀gbìn. Kì í dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀gbìn. Kì má dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀gbìn. Àánú mo rí gbà adé orí ọ̀gbìn. Ọmọ aládé àlàáfíà. Tó bá dọ̀sẹ̀ wa àtúkà pàdé àti àlàáfíà èmi náà rèé èmi ọmọ wọn Yẹ́misí Akíndúró ọmọ wọn Nùsálù ọmọ pákóbúrin ọmọ ọ̀gáràràmọ́là ọmọ pànájàre ọmọ wá ọmọ múlà méjì ojúṣeyẹ ọmọ mẹ́nẹ́rùn àfọjá wẹ́wẹ́ méjì ẹ̀wọ̀n ṣeré o àkápàdé náà ṣẹ̀yẹ́ wà láàtà àlàáfíà o ó dìgbà.